Oríkì Ọ̀yọ́ láti ọwọ́ ọ̀gbẹ́ni Adéọlá Akéwì Àgbáyé. Bí a bá fẹ́ kí oríkì Ọ̀yọ́, wọn a máa wí pé a kì í rọ́ba fín lálẹ̀dẹ̀ Ọ̀yọ́, ó yá o ẹjá lọ rè kálààfin ọba, ọmọ ajowú yọkọ lẹ́nu abikun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bì sòro dùrùkú, ibi wọ́n ti ní kó lówó gbowó kí wọ̀fà ó dá tọwọ́ ẹ̀ sílẹ̀, ṣé kó bá lè dìjà kó bá lè dá pọn ni kọ́ba aládé lè rí un jájẹ. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Wọ́n ní bí wọ́n bá bù ṣe rìnrìn títí, wọ́n pébi tílẹ̀ gbé ń yọ̀ wọ́n níbẹ̀ gan láyé wọn. Níbi ilẹ̀ gbé ń yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí, ibẹ̀ lọ̀yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀. Ogun lọ́jà tó tú wọn ká lọ́yọ́ àkọ́kọ́ ń jọ́sí. Ọ̀yọ́ òde òní ìlàgọ́ ọ̀já ọba ló tún tẹ̀láyé Àtìbà ọba. Ọ̀gọ́ta Àkàndó Adéwìnbí Òsàkèké Adéwìnbí Òfọ̀túré Òkòràbàjá tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń gùn. Èjì ọ̀gbọ̀rọ̀ Aládélẹ́yẹ Àkàndé ọba Ajíbèbó ṣèlérí, ọba táàríta akápó lápò akọ́fà lọ́fà akápata lórí apata, ìbẹ̀m̀bẹ̀ ń ró ìgùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin Ìjàyè òjẹ́ dúró de Lákànlú ọmọ ajá nílẹ̀ ran gangan. Èjì ọ̀gbọ̀rọ̀ Aláàfin Àtìbà Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan, nítorí wípé píníṣín lọmìnrin ti ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní ká rìn ká sánpá, Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ kó yé èèyàn. Òkò Àlàkẹ́ ọmọ afòkóràlú, bí wọn ò bá mìírin ṣé wọn ò gbóhùn irin ni. Ajíṣọlá ọmọ ajowú yọkọ lẹ́nu, òkò ọmọ atakaja rodò. Òkò Àlàkẹ́ tẹ́ṣọ sílẹ̀ wọn ò wá ná mọ́, Ajíṣọlá ọmọ ajowú yọkọ lẹ́nu, àgbààgbà kọ́bi mọ́yàn nísàlẹ̀ òkò. Eléṣè lẹ́yìn ọmọ amúkóró amúkẹ́rẹ́, òjòwú ni yín kò lè wú yín mọ́, ìran bàbá yín ní jowú ọkọ. Òkò ọmọ atakaja rodò. Abọ́bakú bẹ lálẹ̀dẹ̀ Ọ̀yọ́ sẹ́, oníkọ́ abọ́bakú dùn lóyè, torí níjọ́ kó abọ́bakú gógó nìkan bí ìjogbo, ọmọ bàkàbàkà níkun Àjìfà. Sálùjó ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ọlé. Abọ́bakú abikùn kan bí ẹni rebí, ọmọ agúnyán bami epo nílé oníkọ́ ọmọ okùn ọlà. Mo dúró ọwọ́ mi ò tó sin, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin. Àwọn àgbà kan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́, gbogbo sínwọ́dí mi lọ́wọ́ ìsínwọ́dí mi lẹ́nu. Oníkọ́ Sálùjó ọmọ okùn ọlà. Ìgbà tí sínwọ́dí mi lọ́wọ́ tó wọ́dí mi lẹ́nu tán ni mo bá gbéṣin dọ́jà wọn ò rà, mo gbéṣin dọ́jà wọn ò jẹ. Wọ́n ní ta ni ó jẹṣin àdọ̀bálẹ̀ ká nílé Oníkọ́ Sálùjó ọmọ okùn ọlà náà ni. Ọmọ àfitọ̀ yààyè àṣàlejò, ẹ sọ fólókùn ẹṣin Ìbàdàn kó mọ́ bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́, nítorí wípé ẹni tó bọ́ba kú lámọ̀ lólókùn ẹṣin, èèyàn tí ò bọ́ba kú ńlámọ̀ lólókùn ẹran, ọmọ bàkàbàkà níkun Àjìfà. Oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ọlé, ọmọ abọ́ba jókòsó ọmọ abọ́ba járó. Oníkọ́ jìfà tán ikùn sì yọ bí aru, agúnyán pupa fàlejò pupa. Sálùjó ṣebẹ̀ pupa fàlejò pupa, ojú ń tàlejò ojú ń tiyán nínú gbá, ọmọ yọkọtọ níkun Àjìfà. Ṣebí títìrì méje làá kọ́ mọ olúkú ewu, ilá tiri ilá kó, ikàn tiri ikàn wọ̀wù ẹ̀jẹ̀. Ìkóǹkó tó tiri ó peku, bẹ́ẹ̀ ni ìwọ̀ tiri ó pẹja, ọkà bàbá tiri olóko. Èjì ọ̀gbọ̀rọ̀ ilé Ọ̀yọ́, wọ́n ní bọ́mọdé ò bá gbà jẹun títiri ní tiri, òkè ni kó tiri kó mọ̀mọ̀ wò kú tọmọ rẹ̀ ní.